yẹ bá mi ká lọ mo fẹ́ gẹṣin kíkí délé ẹni ayé ń fẹ́ mo fẹ́ bó lóríire òní yọ̀ṣẹ̀ṣẹ̀ mo fẹ́ kí ikú oríire ọmọ lọ́jọ́ bí òní bò le jó sàmà mi lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ torí wípé olúwa ọba ló dá ọ sí ṣe ọ lóore happy birthday ìdòwú tèmi táyọ̀ àánú olúwa pọ̀ wàá gbó wàá tọ́ wàá fèrìgì jobi òní kú ní kékeré òní fàìsàn lògbà ní rèwerèwe ó dá mi lójú ibi gíga làyè rẹ lọ́jọ́ gbogbo ó yá jẹ́ ń kì ọ́ délé baba tó bí ọ lọ́mọ tèmi táyọ̀ àlàkẹ́ o ṣebí wọ́n lọ́mọ ìyẹ̀rú ọ̀kín ọlọ́fàmọjọ ọlálọ́mí abáṣúdára gbada ìjàkadì káká kìkì lóru ọ̀fà ìyàkan ìjàkan tán jà lọ́fà nílé ọlálọ́mí lọ́jọ́ sí wọ́n ló ṣojú tani wọ́n ló ṣojú ebè ó ṣojú poro nínú oko ó ṣojú karahun gbogbo igi tó ṣojú ẹ̀ ló rúwe gbogbo kan tó ṣojú ẹ̀ ló wẹ̀wù ẹ̀jẹ̀ àwọn baba yín ni búre láàre ọ̀kan ò gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fàmọjọ alukoso ọlọ́fẹ̀ẹ́ egbèje alubẹ̀m̀bẹ́ ọlọ́fẹ̀ẹ́ ẹgbẹ̀fà alakirijigbi ọlọ́fẹ̀ẹ́ ẹgbẹ̀ẹ́dógún akẹ́bàjẹ́ ló bọmọ ọlọ́fàmọjọ jẹ́ níjọ́ sí ti jẹ́ kẹrù wọn dáka jọmọ lọ ọlálọ́mí ọmọ abáṣúdára gbada tèmi táyọ̀ àlàkẹ́ máa gbọ́ mi ó ti sọdún èyí ná o wàá sè mí lókè èèpẹ̀ nínú owó ọlá àìkú ti ṣe baálé ọrọ̀ tó bá ń gbórin ewì lẹ́nu mi aládìgún alápò success ẹ̀gbọ́n rẹ àtàtà oyin kánsọ́lá olúwa tóyìn ló ní kí n máa kí ọ wípé tèmi táyọ̀ wá láyọ̀ fáyọ̀ sáyọ̀ ìbànújẹ́ ò ní dàpọ̀ máyọ̀ rẹ happy birthday ọmọ aláyọ̀.